kéré o ẹni ń bẹ nílé àtẹni tó wà lẹ́yìn òde takọtabo tọmọdé tàgbà ẹ̀yin ará là ń kíkú iṣẹ́ takuntakun pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Gẹ̀ẹ́sì United Kingdom afọwọ́fọnà kan kì í dúró rojọ́ o iṣẹ́ ti di mímú ṣe ìgbìmọ̀ adelé ilẹ̀ olómìnira Yorùbá the Yorùbá Nation ti fẹnu kò láti yan àwọn elétò tí yóò máa darí wa lábẹ́ àsíá the Yorùbá Nation United Kingdom gbogbo ẹ̀yin àgbààgbà ọ̀tọ̀ òkùnlú ajàjàgbara ọmọ Yorùbá ẹ̀yin adarí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan àti gbogbo ọmọ kóòtù òjìrè lápapọ̀ pátápátá láì lè kankan sí là ń pè o iṣẹ́ ti di ṣíṣe àsìkò ti tó táwọn yan ìgbìmọ̀ gbogbogbò ìyẹn General Council iléeṣẹ́ àárín gbùngbùn Central Office àti káàyan aṣíwájú ẹgbẹ́ fún gbogbo ọmọ Yorùbá the Chief Officer lẹ́yìn tá a ti ṣe àkójọ àwọn àǹfààní àti ìwúlò tí ń bẹ fún ìran ọmọ Yorùbá ní United Kingdom ìgbìmọ̀ adelé wa ń pè wá síbi ìpàdé àgbẹ̀ yamuyamu tí yóò wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí March 21st 2021 láago 7 àṣálẹ́ ti ìlú London gbogbo ọmọ Ìbàdàn Ìbàràpá Ẹ̀gbá Ẹ̀gbádò Ìjẹ̀bú Rẹ́mọ Ọ̀yọ́ Èkìtì Ìjẹ̀ṣà Ìkálẹ̀ Ìlàjẹ Àpòì Ifẹ̀ Òdìgbó Ìgbómìnà Ìlá Àwórì Èkó Ìṣẹ̀kírì Ègùn Sábẹ̀ Pópó Òyì ilẹ̀ olómìnira Benin tá a ti ń sọ Yorùbá Àkókó Ẹ̀dó Bíní Òkun Kogi Oǹdó Àkúrẹ́ Ọ̀wọ̀ ilẹ̀ Olújì Ìlọrin Ìbọ̀lọ̀ Ọ̀fà àti gbogbo ọmọ èdè tí ń ṣe ti Yorùbá pátápátá tá àti ẹ̀dárúkọ gbogbo yìí ni Yorùbá Nation ń pè kẹ́ ẹ péjú pésẹ̀ kódà gbogbo àwọn kóòtù òjìrè láti Brazil Cuba tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Britain náà ló darapọ̀ mọ́ wa o àsìkò ẹjọ́ wẹ́wẹ́ ti kọjá kàmúṣẹṣe lókù ẹ darapọ̀ mọ́ wa lórí Zoom ID tẹ́fì wọlé ní https://zoom.us/small_j/9608-763-1456 aago 7 àṣálẹ́ lọ́jọ́ àìkú Sunday March 21 2021 kétékété lẹ́ ó sì máa gbọ́ wa lórí Naija FM Odùduwà TV Radio Koiki Media Olúgbẹ̀dú Media Citizen AY Àmọ̀tẹ́kùn Èrèlú Heritage TV Multimedia Crystal TV Concerned Ọmọ Yorùbá Dara Talk Show Tẹ́ni Ọmọlógo Lady K Ọmọlúkà TV àti gbogbo àwọn ọlọ́kan-ò-jọ̀kan agbẹ́rẹ́ ìsáfẹ́fẹ́ ọmọ Yorùbá pérépéré lójú òpè fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 077-99-127-851 tàbí 079-5048-5792 ìpàdé àgbàyàmúyàmù yìí wáyé nídàárítọ́ ti the Yorùbá World Assembly for Yorùbá Nation olùkéde kò yọ ẹnì kankan sílẹ̀ o yóò máa ju wá ṣe àṣẹ Èdùmàrè. tó a dúpẹ́ fún Ọlọ́run gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé tí ẹ bá ń gbọ́ wa lórí ìjábọ̀ èsì ìpàdé Yorùbá tí ó wáyé ní àná fún ìtẹ̀síwájú Yorùbá Nation òun náà ni a mú wá fún gbogbo àwọn ọmọ káàárọ̀ ojíire láti mọ ibi tí iṣẹ́ dé láti ṣàlàyé fún wa pàápàá jùlọ láti ṣàlàyé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní àná ní ìpàdé tí àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe kó tó di pé ètò yìí máa tẹ̀síwájú orúkọ tèmi ni Razak Ayinde Anobi Jones láti iléeṣẹ́ Naija FM ní ìlú London níbí ni a ti ń gbé ètò yìí jáde fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ wa bákan náà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yìí pé ètò yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a jọ ń ṣe ètò yìí tí wọ́n wà ní orí Zoom most of àwọn ìbéèrè wa lénìí orí Zoom náà lẹ ti máa gbọ́ àmọ́ kó tó di pé a tẹ̀síwájú gbogbo àwọn tí wọ́n jẹ́ bí aṣíwájú wa tí àwọn náà ti wà ní orí Zoom màá fẹ́ jẹ́ kí wọ́n ṣe introduction wọn kí wọ́n ṣe àfihàn wọn kí wọ́n lè ṣe orúkọ wọn gẹ́gẹ́ bí èmi ṣe ti sọ ti tèmi pé èmi Razak Ayinde Anobi Jones láti iléeṣẹ́ Naija FM tí mo dẹ̀ kí aláṣẹ iléeṣẹ́ wa the Godfather tó àyè ti ṣí sílẹ̀ báyìí fún gbogbo àwa tí a jọ wà ní orí Zoom láti ṣe àfihàn ara yín gẹ́gẹ́ bí introduction kó tó wá di pé mo tẹ̀síwájú pẹ̀lú àwọn ohun tí mo ní láti béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n lénìí ó yá ẹni tí àyè bá ṣí sílẹ̀ ẹ ṣàlàyé orúkọ yín ẹ sọ bí tí ẹ ti ń bá wa dá sí ètò à ń gbọ́ yín.
kí gbogbo ilé o, gbogbo àwọn tó ń wò wá, àwọn tó ń gbọ́ mi níbi gbogbo tẹ́ bá wà. Eré ìje tá à ń sáré o, a ṣàṣeyọrí. Mo dẹ̀ kí ilé-iṣẹ́ Naija FM, ẹ kúṣẹ́, olóòtú ẹ kúṣẹ́ o, ẹ gbà wá lálejò, ẹ ṣé gan ni o, a ti ṣe fún yín o. So gbogbo plan wa láti gba orílẹ̀-èdè Yorùbá, kọ́kọ́rọ́ tán jágbà lọ́wọ́ wa, sí ọ̀fọ̀ tán gbà lọ́wọ́ wa, ògo wa tán gbé lọ, tán jí lọ, a máa gba gbogbo ẹ̀ padà. A máa gba gbogbo ẹ̀ padà. Ó dá mi lójú nípa agbára Ọlọ́run ìlàyé tí ó fún wa nílé àti. So orúkọ tèmi ni Pastor Isaac Òkèbíọ̀run kò sí. Mo jẹ́ kan nínú àwọn tá a jọ ń ṣe iṣẹ́ gbégbésẹ̀ yìí ní diaspora ní UK. So a dẹ̀ ń lo gbogbo ọgbọ́n ìmọ̀ àti ètò Ọlọ́run fi fún wa láti gbé ohun gbogbo tá a máa ní tí a bá ní ipa láti ṣe láti gbé kalẹ̀ fún ìtẹ̀síwájú àti fún ìmúṣẹ orílẹ̀-èdè Yorùbá. So àwọn nǹkan tó yẹ ká ṣe láti òkè òkun torí àwa ò sí nílé, àwọn tó wà nílé ṣiṣẹ́ takuntakun, àwa náà gbọ́dọ̀ jókòó níbí nínú láti gbé ìgbésẹ̀. So ká má dúró, so gbogbo ìwọ̀n náà là ń ṣe. So èmi ni Director of Diaspora Yorùbá World Assembly. Èmi tún ni project director fún àwọn project méjì tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Pàápàá ilé tá a fẹ́ ṣe níjọ́ Sunday, tá a fẹ́ bẹ̀rẹ̀ níjọ́ Sunday láti lè ṣàlàyé fún wa. So a dúpẹ́ pé ẹ gbà wá lálejò láti wá ṣàlàyé bí ó ṣe jẹ́ àti bó ṣe fẹ́ lọ. Ẹ ṣeun. Kó tó di pé ẹ tẹ̀síwájú. Dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni kó tó di pé a tẹ̀síwájú, orúkọ àwọn bàbá wa náà ni ẹ ti gbọ́ yẹn, ẹni àmì òróró Isaac Òkèbíọ̀run. Ọlọ́run ó jàre wọn pẹ́ tó. Mo tún máa fẹ́ gbọ́ àwọn ẹni tí wọ́n tún wà ń bẹ̀ pẹ̀lú wa náà, tí àwọn náà máa tún bá wa sọ̀rọ̀ lénìí nípa ìtẹ̀síwájú Yorùbá Nation, láti fún àwọn èèyàn wa ní report fún Yorùbá World Congress meeting tó wáyé lánàá. Mo fẹ́ kí àwọn tí wọ́n wà ń bẹ̀ náà kí wọ́n sọ orúkọ wọn kó tó wá di pé mo máa bẹ̀rẹ̀ àwọn ìbéèrè mi. Ẹ káalẹ́, orúkọ tèmi ni Fred Adégẹyè. Èmi jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan nínú àwọn tó ń ṣe project ti leadership and council, general council for the Yoruba Nation UK representative. Èmi ni mo wà ní in charge of the logistics. So nǹkan tẹ́mi ṣe nìyẹn láti ran àwọn director wa lọ́wọ́. That's it. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn bàbá wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi, live ni program tí ẹ̀ ń gbọ́ yìí láti update gbogbo àwa Yorùbá ibi tí iṣẹ́ dé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí ó mú kókó láyà gbogbo wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wá ń gbọ́ mi, mo fẹ́ kí ẹ̀yin náà máa share ètò yìí fún àwọn ọmọ Yorùbá bíi titi wa, nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa ló kàn, ọ̀rọ̀ tó ti bá ojú tó bá imú ni. Torí ìdí èyí, kó má bàa di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní àwọn pé a wá sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá la pè sí. Torí ìdí èyí, ẹ̀yin náà tí ẹ bá wo ètò yìí, ẹ bá mi share fún àwọn ọmọ Yorùbá, nítorí èyí tẹ́ ẹ máa gbọ́ lénìí, ibi tí ìpàdé tí a ṣe lánàá lórí ọ̀rọ̀ Yorùbá ẹ máa gbọ́. Lálákọ̀ọ́kọ́ sà, mo fẹ́ kí ẹ ṣàlàyé fún wa ìpàdé tí ó wáyé lánàá. Mo fẹ́ kí ẹ bá wa gé sí wẹ́wẹ́ kí àwọn èèyàn wá dẹ̀ gbọ́ bí ìpàdé náà ṣe bẹ̀rẹ̀ àti ibi tó dé lórí ọ̀rọ̀ Yorùbá agitation. Bàbá wa, ìbéèrè ni mo jùlẹ̀ fún àwọn bàbá wa méjèèjì yìí, à ń gbọ́ yín. Brother Fred Elibere. Ìdí tí a ṣe dá project sílẹ̀ pàápàá jùlọ ní ti afẹ́ràn àti kojú kí gbogbo wa, àwa ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo àgbáyé, pàápàá jùlọ àwa tá a wà ní UK,
láti kó ara wa jọ gẹ́gẹ́ bí ohun kan tí a ó fi máa jẹ́ ran àwọn tó wà níwájú tó ń ṣe iṣẹ́ ti actualization of Yorùbá nation ní Nàìjíríà kí a lè máa ràn wọ́n lọ́wọ́. Òun la ṣe dá iléeṣẹ́ sílẹ̀, la ṣe dá project sílẹ̀. Àwọn bàbá wa wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀ pé ọ̀nà kan èrò ti pọ̀ jù, there are too many sprinters group tó jẹ́ pé oríṣiríṣi ẹgbẹ́ ló wà. So project tiwa yìí a dá ẹgbẹ́ míì sílẹ̀, à ń kó gbogbo àwọn ẹgbẹ́ tí ó wà ní UK, a fẹ́ kí gbogbo wa ká kóra jà pọ̀. Wọ́n ní àgbájọ gbogbo wa ká general council tó jẹ́ pé àwọn general council wá yan gẹ́gẹ́ bí aṣáájú tó máa represent gbogbo Yorùbá tó wà ní UK. Tá a bá fẹ́ ṣe nǹkan kan táwọn bàbá wa tó wà lé bá sọ pé òkè ìrànlọ́wọ́ báyìí la nílò, kò ń ṣe pé kí oníkálukú kó máa dá ṣe tiẹ̀, ṣùgbọ́n a ò lé èèyàn kan. Àti wípé tí a bá fẹ́ bóyá a fẹ́ lọ lọ́bì ní parliament ni o, àbí èèyàn kan fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa Yorùbá o, a ní ẹnu kan, a jẹ́ pé gbogbo èsì tá ó fún wa yóò wá láti ẹnu ojú kan tó jẹ́ pé the General Council and the aṣáájú tó jẹ́ aṣáájú Yorùbá ní orílẹ̀-èdè Great Britain. Ìdí tí iṣẹ́ tí a fẹ́ ṣe níjọ́ Sunday nìyẹn. So à ń pe gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọmọ ìlú tí ẹ ti sọ nínú àkọ́kọ́ sọ yẹn káàkiri gbogbo àgbáyé. A fẹ́ kí oníkálukú kó yọjú níjọ́ Sunday, kán wá nominate èèyàn kọ̀ọ̀kan àbí èèyàn méjì bẹ́ẹ̀ tó bá ṣe tẹ́ wọn lọ́rùn tí ó represent ojú wọn. Eléyìí kì í ṣe ẹgbẹ́ mi o, àdẹ̀ ní kí àwọn èèyàn kan pa ẹgbẹ́ tí wọ́n tán ní, bí kò ṣe pé kán ran representative wá sí General Council yìí. Láàárín General Council náà la ó ti yan olórí àti aṣáájú lọ síwájú. Iṣẹ́ tiwa nìyẹn. Ẹ ṣeun. Mo rí pé ẹ ṣàlàyé nípa ìpàdé tí ó fẹ́ wáyé ní ọjọ́ Sunday. Èyí tí mo tún fẹ́ kẹ́ tún bá wa ṣàlàyé òun náà ni ìjábọ̀ press conference tí àwọn bàbá wa Professor Akintoye tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wa ní Yorùbá báyìí tó wáyé lánàá. Mo fẹ́ kí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá kàn rí lórí news ni pé Yorùbá conference pé ó wáyé lánàá, wọn ò mọ ohun tí wọ́n sọ níbẹ̀, wọn ò mọ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Torí ìdí èyí ni mo ṣe fẹ́ pé bóyá ẹ lè ṣàlàyé fún wa ní díẹ̀, nítorí pé nínú ìpàdé tó wáyé lánàá a gbọ́ wípé Nigerian constitution ó ti wà suspended. Torí ìdí èyí, torí mo sì máa béèrè kí ni ipa tí wọ́n ní Nigeria constitution yìí wà suspended, kí ni ipa tó fẹ́ kó. Ṣé ohun tí wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ ní pé òfin Nàìjíríà kò mú àwọn ọmọ Yorùbá mọ́, àbí òfin Nàìjíríà ó sì mú àwọn Yorùbá? Mo fẹ́ àlàyé díẹ̀ nínú ohun tó jáde ní ìpàdé tó wáyé lánàá ní Yorùbá Congress sà. Ẹ ǹlẹ́ sà, ẹ ṣé gan-an ni. Ọ̀rọ̀ yẹn wà very clear and straightforward. Ó dé ojú ẹ̀ la fún wọn ní notice. A ní oore ọ̀fẹ́ lábẹ́ gbogbo òfin láyé yìí. Téèyàn ò bá ṣe mọ́, a ní kò ṣe mọ́. Tí nǹkan bá ń tànìyàn lára, ọ̀ láti sọ fún yẹn pé ó dà pé bó ṣe ó ní mí lára nǹkan tó ń ṣe yìí. Adẹ̀rí mọ̀ wípé àwọn ìgbékalẹ̀ tán pè lófin, gbogbo wa ti mọ̀ wípé ọ̀nà tán gbé gbà tó tán kọ sínú òfin yẹn ìdí òtítọ́. Àwọn onímọ̀ law láàárín wa òfin wọ́n ti analyse dáadáa, wọ́n pín yẹ́lẹ́yẹ́lẹ́, wọ́n ti mọ̀ pé àwọn nǹkan tó kọ síbẹ̀ kò jẹ́ òtítọ́. Wọ́n dẹ̀ fún wọn ní 90 ọjọ́ tán fi pé wá àti gbogbo àwọn tó wà ní middle belt àti south àti south west àti south east pé tó ẹ wá jẹ́ ká jọ sọ̀rọ̀, ṣùgbọ́n wọn dá sí títí 90 days fi kọjá ní ọjọ́ ní àárọ̀ kùtù ọjọ́ 16 on the 16th of March. After the 90 days wọ́n kàn fi pé bóyá eré ni à ń ṣe ni, wọ́n rò pé bóyá serious àbí wípé àtẹ̀mí nǹkan tá à ń ṣe. Àwọn bàbá wa àti àwọn tó tún kọ́jọpọ̀ tó wà nínú group yẹn ní NAS
wọ́n decide pé well wọ́n láti jẹ́ kí wọ́n mọ̀ pé àsùn àdẹ̀ ṣeré wọ́n fi sọ àwọn nǹkan tí wọ́n sọ lánàá ní conference yẹn wọ́n pe conference ìfá àmútẹ gbọ́ wípé bá ṣe ń sọ lánàá yẹn pé one of the UK televisions tó ń gbé live, you know, that was what we were told yesterday. Ìyẹn ní agbára gan, so kì í ṣe àfipamọ́, you know, adẹ̀fi yé ilẹ̀ Nàìjíríà yẹn wípé we are not joking. It's not a joke now. Now nípa ti constitution ṣe mọ̀ pé àìsàn ni wọ́n fún wọn ní additional 30 days wọ́n máa fi bẹ̀rẹ̀ sí ṣe preparation for the next stage. Ṣe mọ̀ pé nǹkan tó wá ti máa kan orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn even Nigeria fara wọn ó wà lábẹ́ òfin United Nations and so many other international groups bẹ́ẹ̀ yẹn. So alájẹ́ kí gbogbo àwọn yẹn kọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, you know, so that wọ́n máa dojú ẹ̀ pé ẹ̀sọ́ lẹ́ẹ̀kínní after 90 days àti sọ lẹ́ẹ̀kejì 30 days ó ti ń lọ bí 120, you know, oṣù mẹ́rin nìyẹn. Ìjọba tó bá serious á ṣe kí ni á gbé ìgbésẹ̀. Gbogbo àgbáyé náà dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. À ń gbọ́ yín. Gbogbo àgbáyé ló mọ nǹkan tí wọ́n ń ṣe fún àwọn pàápàá àwa Yorùbá. So a lè sọ pé wẹ́ àsìkò ti tó fún wa láti fún wọn ní notice. Ṣé a fún wọn ní quit notice? Mo ṣe bá pè é nìyẹn. Quit notice. A fẹ́ gba C.O. wa tilẹ̀ wa a fẹ́ gbà á padà. You know, èyí tán gbà lọ́wọ́ wa ní 1914. We want to collect back our certificate of occupancy so that anybody tó bá máa wá sórí ilẹ̀ wa á béèrè fún visa ó tó lè wá o. Òbí tá a bọ̀rọ̀ dé nìyẹn. So additional 30 days yẹn láì wà báyìí a fi ń smoothing out. Àwọn bàbá wa Akíntóyè àtàwọn tó wà ní tó represent south west south east south àti middle belt wọ́n ń báṣẹ́ lọ, you know, àwọn nǹkan tó bá jẹ mọ́ iṣẹ́ wọ̀nyẹn some of them à ní lè sọ níbí but wọ́n ń báṣẹ́ lọ. Ok, ẹ ṣeun sà. Nígbà tí ẹ ń sọ̀rọ̀ yẹn mẹ́sẹ̀gì kan wọlé lára àwọn tí wọ́n ń fọ́lò wa náà ni mẹ́sẹ̀gì wọlé. Wọ́n sì fẹ́ clarification lórí wípé wọ́n béèrè lọ́wọ́ wa wọ́n ní àwọn wo ni a gbé la sọ fún gangan, ṣé a competition ni àbá draft yẹ àbí a fóònù àwọn èèyàn ni pé àwọn wo gangan ni à ń sọ fún wípé a fún yín ní 90 days. Ṣé president Nàìjíríà ni àbáwọn tó wà ní parliament ni àbí àwọn representative ni àbáwọn United Nations ni àbí kóòtù ni. So wọ́n fẹ́ kí wọ́n break ẹ̀ fún wa wípé àwọn wo gangan ni wọ́n sọ fún, nítorí pé tá bá ń sọ̀rọ̀ Nàìjíríà tóbi gan. So ṣé parliament ni wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ ni pé after 120 days àti fún yín ní 90 days ó ti kọjá àti ti fún yín ní another 30 days quick notice. After 30 days yìí tó bá ti lọ àwọn wo gangan ni wọ́n fún, ṣé láti ọ̀dọ̀ àwọn president of Nigeria ni àbáwọn senator àbí àwọn court in addition àwọn wo gangan ni à ń competition sí, àwọn wo gangan ni à ń jẹ́ kó máa mọ̀ wípé Yorùbá ti ṣe tán a fẹ́ lọ. Ó wà very clear and straightforward. Àwọn bàbá wa sọ wọ́n tún sọ lẹ́ẹ̀kejì wọ́n sọ léraléra wípé ẹni tó wà lórí àga tó ní executive power Nàìjíríà òun ni wọ́n kọ lẹ́tà sí. Wọ́n dẹ̀ make it very clear wípé àwọn ò ní gbà pé kẹ́nikẹ́ni kó tún wá kó bá wọn sọ̀rọ̀. Ẹni tó wà lórí àga yẹn gan òun ló ní executive power òun la fẹ́ bá sọ̀rọ̀ òun ló máa sọ fáwọn tó bá ń tẹ̀lé pé nǹkan táwọn èèyàn fẹ́ ni. Àwọn bàbá Akíntóyè sọ nígbà yẹn pé àwa ò ní gbà pé kẹ́nìkan kó wá tọ́mọ́rán mínísítà kan wá àbí information kan nìkan àbẹ́nìkan ṣáá kọ́kọ́ dé, you know, pé àwa ò ní gbà. Inú mi dẹ̀ dùn sí yẹn. Afẹ́rẹ́ ẹni tó wà lẹ́yìn kìíní gan tó ń dá wàhálà lẹ̀, you know, ẹni tó fi sórí àga tó wà lórí àga fake constitution tó ń run ní country yẹn ṣe ń gbọ́ mi. So ìyẹn ohun yẹn gan-an la fẹ́ rí òun gan-an tẹ̀ sọ̀rọ̀ sí gbogbo 90 days fọjá kò sọ ní tẹ̀ sí ohun gan-an la kọ́lẹ́tà sí. Àwa kọ́pì àwọn yòókù pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí o, tí senate bá gbà, tí house of rep bá gbà, tí international community bá gbà, a kọ́pì wọn ni
just for the information pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣùgbọ́n ẹni tó wà lórí àga yẹn tá ń pè ní president òun la kọ lẹ́tà sí. ok ẹ ṣeun mo rò pé ẹni tó béèrè ìbéèrè yẹn ó clear sí bí àwọn bàbá wa ṣe dáhùn báyìí wípé àwọn ń jẹ́ kí president of Nigeria ó máa mọ mission Yorùbá nation. So ìbéèrè kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nípa ètò tí ó máa wáyé ní ọjọ́ Sunday ìyẹn Sunday tó ń bọ̀ yìí which is on the 21st of March. Kó tó di pé mo béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbọ́ wa mo máa fẹ́ jẹ́ kí àwọn náà gbọ́ ìpolówó yìí tí wọ́n bá gbọ́ ìpolówó yìí kí àwọn náà lè mọ̀ wípé Yorùbá World Congress Assembly ní UK wọ́n ti gbé ìgbésẹ̀ tí kò kí ń ṣe kékeré rárá. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú méjì kó tó di pé mo béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yìí torí ìbéèrè tí mo fẹ́ béèrè yìí ó máa jọ mọ́ ohun tí ó máa wáyé ní on the 21st of March torí ẹ̀ a máa kọ́kọ́ lọ sí ìpolówó ọjà tá a bá dé láti ìpolówó ọjà náà màá wá béèrè ìbéèrè yẹn sà ẹ fún mi ní ìṣẹ́jú méjì ẹ bá mi gbé ìpolówó yìí sókè. kéré o ẹni ń bẹ nílé àtẹni tó wà lẹ́yìn òdì takọtabo tọmọdé tàgbà ẹ̀yin ará là ń kíkún iṣẹ́ takuntakun pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Gẹ̀ẹ́sì United Kingdom afọwọ́fọnà kan kì í dúró rojọ́ o iṣẹ́ ti di mímú ṣe ìgbìmọ̀ adílé ilẹ̀ olómìnira Yorùbá the Yorùbá Nation ti fẹnu kò láti yan àwọn elétò tí yóò máa darí wa lábẹ́ àsíá the Yorùbá Nation United Kingdom gbogbo ẹ̀yin àgbààgbà ọ̀tọ̀kùlú ajàjàgbara ọmọ Yorùbá ẹ̀yin adarí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan àti gbogbo ọmọ kóòtù òjìrì lápapọ̀ pátápátá láì lórí kankan sí là ń pè o iṣẹ́ ti di ṣíṣe àsìkò ti tó táwọn yan ìgbìmọ̀ gbogbogbò ìyẹn General Council iléeṣẹ́ àárín gbùngbùn Central Office àti ká yan aṣíwájú ẹgbẹ́ fún gbogbo ọmọ Yorùbá the Chief Officer lẹ́yìn tá a ti ṣe àkójọ àwọn àǹfààní àti ìwúlò tí ń bẹ fún ìran ọmọ Yorùbá ní United Kingdom ìgbìmọ̀ adilé wa ń pè wá síbi ìpàdé àgbẹ̀ yamuyamu tí yóò wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí March 21st 2021 láago méjì àṣálẹ́ ti ìlú London gbogbo ọmọ Ìbàdàn Ìbàràpá Ẹ̀gbá Ẹ̀gbádò Ìjẹ̀bú Rẹ́mọ Ọ̀yọ́ Èkìtì Ìjẹ̀ṣà Ìkálẹ̀ Ìlàjẹ Àpòì Ifẹ̀ Òdìgbò Ìgbómìnà Ìlá Àwórì Èkó Ìṣẹ̀kírì Ègùn Sábẹ̀ Pópó Òyì ilẹ̀ olómìnira Benin tá a ti ń sọ Yorùbá Àkókó Ẹ̀dó Bìní Òkun Kogi Oǹdó Àkúrẹ́ Ọ̀wọ̀ ilẹ̀ Olújì Ìlọrin Ìbọ̀lọ̀ Ọ̀fà àti gbogbo ọmọ èdè tí ń ṣe ti Yorùbá pátápátá tá àti ẹ̀dárúkọ gbogbo yín ni Yorùbá Nation ń pè kẹ́ ẹ péjú pésẹ̀ kódà gbogbo àwọn kóòtù òjìrè láti Brazil Cuba tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Britain náà ló darapọ̀ mọ́ wa o àsìkò ẹjọ́ wẹ́wẹ́ ti kọjá kàmúṣẹṣe ló kù ẹ darapọ̀ mọ́ wa lórí Zoom ID tẹ́ẹ̀fì wọlé ní https://zoom.us/j/9608-763-1456 aago méjì àṣálẹ́ lọ́jọ́ àìkú Sunday March 21 2021 kétékété lẹ́ ó sì máa gbọ́ wa lórí Naija FM Odùduwà TV Radio Koiki Media Olúgbẹ̀dú Media Citizen AY Àmọ̀tẹ́kùn Èrèlú Heritage TV Multimedia Crystal TV Concern ọmọ Yorùbá Dara Talk Show Tẹ́ni Ọmọlógo Lady K Ọmọlúkà TV àti gbogbo àwọn ọlọ́kùnjọ̀pọ̀ agbẹ́rẹ́ ìsáfẹ́fẹ́ ọmọ Yorùbá pérépéré lójú òpè fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 077-99-127-851 tàbí 079-5048-5792 ìpàdé àgbáyàmúyàmù yìí ń wáyé nígbàrítọ̀ ti the Yorùbá World Assembly for Yorùbá Nation olùkéde kò yọ ẹnì kankan sílẹ̀ o yóò máa ju wá ṣe àṣẹ Èdùmàrè. ẹ ṣeun òun náà ni gbogbo wa gbọ́ yìí tó mo wá fẹ́ lọ sí orí ìbéèrè mi gẹ́gẹ́ bí a ṣe sọ wípé ní on the 21st wípé ìpàdé máa wáyé mo máa fẹ́ kí àwọn bàbá wa kí wọ́n ṣàlàyé kókó ìpàdé náà fún àwọn èèyàn wa kí a mọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ àti pé nínú ìpàdé yìí a gbọ́ pé ọ̀rọ̀ aṣíwájú ilẹ̀ Yorùbá jáde a fẹ́ kí wọ́n ṣàlàyé ipa tí aṣíwájú ilẹ̀ Yorùbá yìí tó máa kó nílùú òyìnbó tí a wà yìí tó ojú òpó ti ṣí bàbá wa à ń gbọ́ yín. Bàbá Fred ẹ ti ṣàlàyé gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan
ó dà pé ẹ má bínú pé mo miss question yẹn fúnra wọn gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan bó ṣe máa ṣẹlẹ̀ ni wípé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti onílùújìlù àwọn ọmọ onílẹ̀ nìyẹn àwọn ni ó fọ́ láàrin àwọn tán bá yàn wá ni a ti máa fọ́ọ̀mù general council so the general council àwọn ni ó máa ṣe ètò ohun gbogbo tí Yorùbá bá fẹ́ ṣe ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní UK so àwọn láàrin ara wọn ni wọn ó ti yan olórí ẹgbẹ́ yẹn the head of the council you know it would be like a senate president or speaker of the house among those group of láàrin àwọn ènìyàn yẹn níbẹ̀ náà àwọn ni wọ́n ti mú orúkọ wá àwọn ò mú orúkọ bí èèyàn mẹ́ta bí èèyàn mẹ́rin wá láàrin ara wọn pé òkè ẹni òun ni a fẹ́ yàn tó máa jẹ́ aṣáájú Yorùbá so iṣẹ́ tí àwa ni wípé ká fi orúkọ yìí ká fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Yorùbá lọ́hùn wípé kí wọ́n wá yan ọ̀nà tó bá máa gbà wọ́n wá yan ẹni tó máa jẹ́ aṣáájú fúnlẹ̀ Yorùbá iṣẹ́ aṣáájú ni wípé bóyá a fẹ́ lọ rí àwọn parliament àbí àwọn tẹlifíṣàn wọ́n fẹ́ bá ẹni tó jẹ́ aṣáájú Yorùbá sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí o ẹni tá máa lọ bá nìyẹn aṣáájú náà ló máa wà in charge of consulate tá a bá dá sílẹ̀ tí wọ́n ti máa rọ́ọ̀nù pé Yorùbá àwọn ọmọ wa tó wà ní school àbí láti sọ pé òkè ìkọ̀kan ṣẹlẹ̀ wẹ́fẹ̀ àwọn Yorùbá tó ń bẹ lórílẹ̀‐èdè òní ò máa wà in charge ọ̀ bóyá wọ́n ní ìdíkà rèésì fọ́ǹdì láti orílẹ̀‐èdè láti ran àwọn tó wà ní Nàìjíríà lọ́wọ́ àwọn òun aṣáájú yẹn àti àwọn council náà ó jọ decide ṣówó wà ńlẹ̀ àbí kò ṣówó lẹ̀ báwo la ó ṣe rèésì owó then gbogbo wọn kò ń ṣòun ló máa dá ṣe gbogbo ẹ̀ but àwọn council àti leader àwọn council ni gbogbo wọn máa jọ pawọ́ jọ pọ̀ láti ọmọ sọ pé kan báyìí la máa ṣe báyìí la ṣe máa rèésì owó àkáǹtì báyìí la máa open bá a ṣe máa ṣe báyìí ní bá a ṣe máa ṣe báyìí ní nǹkan tí iṣẹ́ tiwa jẹ́ tí a fẹ́ ṣe tí a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ níjọ́ Sunday nìyẹn ṣé ọ̀rọ̀ mi yé wa. ẹ ṣeun mo dúpẹ́ fún gbogbo àwa tí a jọ ń ṣètò yìí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sẹ́ndì ìbéèrè ẹ̀yin náà tí ẹ bá ní ìbéèrè tí ẹ fẹ́ sẹ́ndì ẹ lè sẹ́ndì ẹ̀ sí orí aago Naija FM àbí sí orí social media Naija FM a máa gbé nínú mẹ́sẹ̀gì tí àwọn èèyàn sẹ́ndì gẹ́gẹ́ bí ìbéèrè ni pé tí wọ́n fẹ́ kí n béèrè lọ́wọ́ àwọn bàbá wa ni wípé wọ́n ní fọ́máàtì wo ni nomination yẹn máa take ṣé àwọn ọmọ Yorùbá wọ́n máa ṣe election ni àbí wọ́n máa pick wọn ni ó ti di méjì pé wọ́n ní ṣé a máa ṣe election ni pé shape wo ni ó máa take pé ṣé a máa ṣe election yẹn ni pé àbí wọ́n máa pick àwọn èèyàn ni wọ́n wá tún wá béèrè wípé ẹ kọ́kọ́ dáhùn eléyìí náà kí tó wá béèrè ìbéèrè tó tẹ̀lé pé shape wo format wo logistic wo ọ̀nà wo ni election yẹn máa fi take place tó máa fi yàn yí pé aṣíwájú of Yorùbá land UK òun lélẹ́yìí. ẹ ṣe gẹ́gẹ́ bá bàbá ṣe sọ Fred ẹ ṣe gan ni sà kí ṣàlàyé ẹ̀ kó tún wà clear group mẹ́ta ipò mẹ́ta ni ó máa wáyé bó ṣe sọ ìkíní ni General Congress yẹn a máa pọ̀ níbẹ̀ àwọn ọmọ onílùújìlú bóyá méjì ni bóyá mẹ́ta ni o bóyá ẹ̀kọ̀ọ̀kan ni o bóyá wọ́n dẹ̀ máa sọ pé òkè ìlú ilé àwọn elédè kan mú èèyàn mẹ́rin wá àwọn orílẹ̀-èdè bá mú èèyàn márùn-ún wá gbọ̀tà bá dé General Council ọmọ decide yẹn ṣùgbọ́n ilé ta fẹ́ bẹ̀rẹ̀ níjọ́ Sunday a kàn máa fún wa ní template láti kó àjọ so group kínní ní General Council wọ́n lè máa lọ bí 50 wọ́n lè lọ bí 70 wọ́n lè lọ 100 bí bàbá ṣe sí then group yẹn wọ́n máa dìbò yan olórí General Council so the leader of the General Council wọ́n máa dìbò yan ni so wọ́n máa láàárín ara wọn bẹ̀rẹ̀ náà ti máa come up with a system yẹ pé wọ́n á submit orúkọ àwọn tó bá wà interested láti jẹ́ leader ẹni tó mọ̀ pé òun jẹ́ interested láti jẹ́ leader á address General Council á sọ bóun ṣe jẹ́ pé bóun ṣe jẹ́ lélẹ̀ bóun ṣe jẹ́ lélẹ̀ á sọ
tọkọtọ ẹni tí ò bá ti lè sọ̀rọ̀ tí ò lè address àwọn ènìyàn kò lè jẹ́ leader general council tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí máa mọ̀ á address wọn bóyá láàrin ìṣẹ́jú mẹ́wàá ni o bóyá 30 minutes ni o á sọ I don't know ìjọ bá déjọ Sunday la bẹ̀rẹ̀ sí máa decide how long ló yẹn máa jẹ́ a máa form bóyá lè small committee tó máa work out fẹ́ kó jẹ́ pé àwa la máa ṣiṣẹ́ general council yẹn máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn láti bàtà bá sọ ìjọ báyìí náà máa bẹ̀rẹ̀ níjọ Sunday so wọ́n á yan àwọn wọ̀nyí ẹni tó máa jẹ́ leader general council ni ẹ so bí àwọn mẹ́ta ni bí àwọn mẹ́rin ni wọ́n á address general council ìró wọ́n á dẹ̀ sọ bọ́n ṣe jẹ́ wọ́n á present ara wọn so láàárín àwọn tó present ara wọn yẹn ni wọ́n máa wá dìbò ẹni tó bá dẹ̀ gbégbá sókè tó mú nọ́mbà jù ló máa jẹ́ leader general council ṣùgbọ́n láti Sunday lọ àti ní appoint general council it will be interim ni ló máa jẹ́ interim general council leader la máa ní àtijọ́ Sunday interim ó máa ṣe temporarily until tí wọ́n máa ṣe wàá yan mo general council because a máa fẹ́ kó take time táwọn tó wà general council kọ́ mọ nǹkan tó fẹ́ ṣe ọkàn déédéé rush káàdì bẹ̀rẹ̀ níjọ́ kan náà at least wọ́n láti ní information wọ́n láti ní idea wọ́n láti contribute eléyìí táwa ń ṣe is just a project láti build a framework fún wọn láti ṣiṣẹ́ then wọ́n á bẹ̀rẹ̀ sí understand it dáadáa láti lè come together because àwọn tó ń bọ̀ ń bí wọ́n wá láti Yorùbá ní gbogbo wọn from different languages sub-ethnic groups so number 2 yẹn ni leader general council the first one is the interim leader then later la ṣe máa yan permanent leader of the general council by voting nìyẹn now ẹ tó máa jẹ́ executive chief officer tó máa wà in charge Yorùbá nation UK affairs ó ní àwọn àpè ní aṣíwájú nígbà tá a máa fi bẹ̀rẹ̀ program yìí project yìí actually àwa believe pé ọba gan ló yẹ ká ní ọba Yorùbá gan ló yẹ ká ní UK wípé a tó bẹ́ẹ̀ a jù bẹ́ẹ̀ lọ nítorí pé a fẹ́ iyì àti ẹ̀yẹ yẹn láti lè dúró àwọn nǹkan ìgbésẹ̀ tá a fẹ́ gbé ní UK ṣùgbọ́n àwọn bàbá wa nílé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níbí wọ́n sọ wípé àìjẹ́ àlọ́ba yẹn wípé ká má lọ síbẹ̀ pé oríṣiríṣi wàhálà lè ti bẹ̀ jáde in the past so wípé ká lo aṣíwájú kẹta àwọn bàbá wa gan Akíntóyè àwọn náà suggest pé ká lo aṣíwájú bàbá wa Èkótẹ̀dó aṣíwájú bàbá wa Victor Taiwo àtàwọn ẹgbẹ́ àtàwọn èèyàn ọlọ́run aṣíwájú àtàwọn bàbá wa níbí náà wọ́n ní pé ká má lo ọba tó ló jẹ́ ká ẹni tó máa níyì tó máa lẹ́yẹ tó máa ní akíkanjú tó máa ní zeal àti tó ní ìfẹ́ Yorùbá nation but báwo la ṣe máa yan láyé àtijọ́ àti máa ń dìbò yan olórí bẹ́ẹ̀ a ní ọ̀nà tí Yorùbá máa fi ń béèrè because àmọ́ pé tí wọ́n máa jẹ́ ènìyàn tó ń máa ṣíwájú a fẹ́ kí ìgbà ẹ̀ kó tù wá lára a fẹ́ kí ìgbà ẹ̀ kó mú àwọn Yorùbá tó wà ní UK kó máa mú àṣẹ àṣeyọrí a fẹ́ kí ìgbà ẹ̀ kó jẹ́ pé ìgbà yẹn gan ìgbà ẹ̀ yìí la máa gba Yorùbá land àfẹ́ni tó máa wá tó máa mú ẹsẹ̀ òsì wá tó máa jẹ́mọ̀ pé oríṣiríṣi lọ́lọ́run dá wa ẹlòmíì ní problem jẹ́ pé orí ẹ̀ kò gba nǹkan tó bá fẹ́ ṣe wọ̀nyí so àwa ò lè mọ̀ nípa ojú ó lè jáfáfá kó ṣe ṣẹ́mṣẹ́m kó mọ̀rọ̀ sọ kí Yorùbá ẹnu ẹ̀ kó máa rú èéfí kí òyìnbó ẹ̀ kó máa ṣe kíni kó ju ti pín lọ ṣùgbọ́n irú èèyàn wo ló jẹ́ nínú irú orí wo ló ń gbé bọ̀ irú nǹkan báwọn yẹn àkọ́kọ́ jáde Yorùbá nation lélẹ́yìí the first time tá a máa kọ́kọ́ ṣe léyìí ní UK and anywhere in the world we want to take the right step a fẹ́ gbé ìgbésẹ̀ tó dáa nítorí náà a máa rán àwọn tó bá wà interested tó máa mọ̀ pé àwọn kójú òṣùwọ̀n tó bá fún orúkọ wọn sí general council wọ́n máa interview wọn wọ́n máa assess wọn bó jẹ́ èèyàn mẹ́wàá la rí máa interview wọn assess wọn àwọn tó bá ní criminal record ẹni tó dẹ̀ ní ìwé tó gbèlú yìí ti ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń já ìwé gbèlú káàkiri jẹ́ pé citizen ìlú yìí tó yẹ pé kò ní any encumbrance kò sẹ́nìkan tó lè kò sí nǹkan tó fẹ́ yọ lẹ́nu irú àwọn yẹn la máa submit àkórúkọ ọjọ́ pọ̀ àforúkọ yẹn ránṣẹ́ sílé o wọ́n á bá wa béèrè lọ́wọ́ Ọlọ́run ní ọ̀nà tí àwọn bàbá wa ṣe máa ń béèrè wípé tó Ọlọ́run àwọn tó wà ní ìlú òyìnbó UK wọ́n fẹ́ni tí ó máa mú ire wá wọ́n fẹ́ni tí ìgbà ẹ̀ máa tù wọ́n lára wọ́n fẹ́ni tí ẹsẹ̀ jẹ́ ẹsẹ̀ rere tó máa jẹ́ kí àwọn ọmọ Yorùbá nílẹ̀ òkè òkun kan máa rí àánú tó máa rí oore ọ̀fẹ́ tó máa ní ìtẹ̀síwájú tó ń gbogbo tó túṣẹ wọ́n fẹ́ ẹni tí lásìkò ẹ̀ a máa gba Yorùbá níjọ àwọn nǹkan mẹ́rin wọ̀nyẹn a máa sọ fún ọ pé ẹni tí ó ní orí yẹn láàárín àwọn orúkọ wọ̀nyí o òun là ń fẹ́ tó bá béèrè ìdẹ́sẹ̀ nìkan ló máa ṣiṣẹ́ yẹn àjọdá náà máa fi ṣe so àwọn tó máa gbàdúrà àwọn tó máa lọ rí Muslim Islam máa lọ àwọn tó máa lọ sórí àpáta àwọn tó máa ṣe ìṣẹ̀ṣe Ifá ìdẹ́sẹ̀ nìkan ló máa dá Ifá yẹn àjọdá ni Ifá àjọdá náà máa fi ìyẹn ni olórí
Yorùbá Nation General Council olórí ẹ̀ nìyẹn but the leader of the council itself wọ́n máa yàn án nínú council ni wọ́n máa vote fún ni but then tábà ti ní olórí yẹn tán tó bá dé of course wọ́n máa fún ní training dáadáa wọ́n máa bá sọ̀rọ̀ now ẹni tó jẹ́ aṣíwájú yẹn ó máa ní offices ó máa láwọn tó máa bá ṣiṣẹ́ lọ́fíìsì tiẹ̀ general council wọ́n máa ní subcommittees tó máa bá ṣiṣẹ́ tó máa láti múṣẹ́ yá ṣùgbọ́n aṣíwájú yẹn fún ara ẹ̀ òun kọ́ ni olórí general council máa ní leader wọn aṣíwájú yẹn fún ara ẹ̀ member floor member ló máa jẹ́ ní general council ìdí ni wípé kí wọ́n bá di pé everybody ò lè control ẹ̀ mọ́ gbogbo àṣẹ wọ̀nyẹn ó máa ní àṣẹ tó máa fún ó máa ní àṣẹ tiẹ̀ ó máa ní tó lè pàṣẹ dé ó máa ní tó lè náwó dé authority àti approve tó bá ti kọjá yẹn ó láti gbé issue yẹn wá sí general council so bí ó ṣe rí nìyẹn bí system yẹn ṣe rí nìyẹn. ẹ ṣeun bàbá wa tó ìbéèrè tí mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ a rí i pé nígbà tí ẹ fẹ́ gúnlẹ̀ lórí àlàyé tí ẹ̀ ń ṣe fún wa yìí lórí Yorùbá leader aṣíwájú ẹni aṣíwájú yẹn gangan ó tún máa wá jẹ́ floor member so ìbéèrè wa wáyé pé nínú struggle tí ó wà nílẹ̀ yìí gangan ipa wo ni aṣíwájú yẹn fẹ́ kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó fi jẹ́ pé aṣíwájú gbọ́dọ̀ wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn committee wọn ò lè ṣiṣẹ́ yẹn àwọn executive wọn ò lè ṣiṣẹ́ yẹn aṣíwájú yẹn gangan ló máa ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ tẹ́ tún sọ níwájú báyìí pé kó má lọ di pé agbára tún ń gun aṣíwájú wọ́n ní ipa wo gangan ni aṣíwájú yẹn máa kó nínú Yorùbá agitation yìí tí a bá yàn bí aṣíwájú bá ṣe wà ní ìbéèrè kan ti wáyé wọ́n ní pé ṣé aṣíwájú bá ṣe wà ní UK bí náà ló máa wà lamẹ́ríkà ló máa wà ní Germany ló máa wà ní Holland ló máa wà ní Scotland tẹ́ bá tún lè mú yẹn náà mọ̀ ẹ bá mi ṣàlàyé wọ́n ní ipa wo gangan ni yíyan aṣíwájú yẹn fẹ́ jẹ́ nínú Yorùbá agitation tí ó wà lẹ́yìn. ẹ ṣé gan ni yes I like that question. Ṣẹ́rí aṣíwájú yẹn àti general council àwọn ló represent wa ní United Kingdom. Aṣíwájú yẹn kì í ṣe aṣíwájú gbogbo àgbáyé o it's only for UK torí bàbá Akíntóyè òun ni aṣíwájú gbogbo wa pátápátá ní gbogbo àgbáyé. So but anẹ́nìkan tó máa jẹ́ bí executive chief officer or tó máa jẹ́ bí leader ọ̀dọ́ ní oyè táwọn wa pè ní Yorùbá tó máa lead wa ní UK so ẹnìyẹn òun àti àwọn general council náà máa jọjọ máa plan náà máa jọ ṣètò lórí ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí nílé ṣé mo bá ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹgbẹ́ ló ń ṣiṣẹ́ ẹgbẹ́ eléyìí ẹgbẹ́ tọ̀hún for instance ẹgbẹ́ Yorùbá World Assembly ẹgbẹ́ ìlànà Oòduà ẹgbẹ́ OAM Oòduà Action Movement ẹgbẹ́ ORA ẹgbẹ́ APC ẹgbẹ́ ló ń ṣiṣẹ́ ló ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí ẹgbẹ́ ló ń rèsò owó GoFundMe ẹgbẹ́ ló ń ṣepá ẹgbẹ́ ló ń ṣàwo ẹgbẹ́ wọ̀nyẹn dẹ̀rẹ́ ṣẹ̀mọ̀ olùkàkú dẹ̀ ń fèsì ẹgbẹ́ tí ẹ ní tó wá dàbẹ́ pé ṣe ẹ̀ pín ẹ̀yẹlẹ in fact léṣì we were embarrassed ẹgbẹ́ kan kọ lẹ́tà kan sí MP ẹgbẹ́ míì náà kọ lẹ́tà to the same MP ẹgbẹ́ mi so lẹ́tà tó wá dọ̀dọ̀ MP kan náà ó wá ń gba lẹ́tà látọ̀dọ̀ ẹgbẹ́ mẹ́ta on the same issue nígbà tá à ń ṣe June 1st of October 1 MP yẹn wá kọ ó ní òun náà rí lẹ́tà tó dàbí ti eléyìí látọ̀dọ̀ ẹgbẹ́ báyìí so ṣé ẹ mọ̀ wọ́n that is embarrassing our organized our coordinated kò dé yẹ kó rí bẹ́ẹ̀ ní United Kingdom àti pẹ́ níbi àmọ́ àti gba àárín àwọn advanced country kọjá ó yẹ kí advancedness náà kó gba inú wa kọjá àkàndínlé wà ń bí bá fẹ́ ká mọ̀ nǹkan tí wọ́n ń ṣe àpèyẹ kó rí bẹ́ẹ̀ it is because we are not organized organized ara wa dáadáa àwa sọ pé well embarrassment yẹn nǹkan tó wà fún ni woman yẹn kàn tú everything jáde kò tẹ́ ẹ̀ dá wa lóhùn mọ́ olóhùn náà níṣẹ́ mi tó ń ṣe ní Áfíríkà ní Nàìjíríà ó ṣe ju gbogbo ẹ̀dánù ni ẹ̀ ọ̀sẹ̀ rẹ̀ káwọn yóò ti mọ̀ pé à ń ṣe so àlè aláàkí yẹn kó continue èmi bí lè pé àwa Yorùbá Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye tó tayọ gbogbo ènìyàn láṣẹ kọ́ nínú orin wa pé àwa ni ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀ ṣé mọ̀ ọ̀rọ̀ ńlá nìyẹn ògo àti adúláwọ̀ ọ̀rọ̀ ńlá ni so afẹ́ arrange kóra wa jọ nísìn aṣíwájú àti Congress wọ́n máa ṣiṣẹ́ pọ̀ ní but nífẹ̀ẹ́ nìkan ní gbogbo agbára Congress yẹn kì í ṣe ẹnìkan ló wà ń bẹ̀ wọ́n máa dìbò decide ní so ẹnìkan ò lè dìde pé
àwọn kan fẹ́ kankan báyìí òun fẹ́ no irú yẹn ò lè ṣẹlẹ̀ a lè fẹ́ nìkan ní because tá a bá ṣe yẹn ó lè bàtọ́ jẹ́ so ẹni tó jẹ́ aṣáájú yẹn kò ní sínú ẹgbẹ́kẹ́gbẹ́ kò ní sínú ẹgbẹ́ kankan àtọ̀ ìjọ tó bá ti yàn án bí aṣáájú ọjọ́ yẹn ló máa fi ẹgbẹ́ tó bá wà ó máa fi sílẹ̀ because kò ní sí favourite power àánú ẹgbẹ́ kan you are a neutral leader for Yoruba people in the United Kingdom you be neutral of course ó máa ní ibi tí Ọlọ́run ti sọ sí tó ti bẹ̀rẹ̀ bóyá Èkìtì ni bóyá Ìjẹ̀bú ni bóyá Ẹ̀gbá ni bóyá Ìlàjẹ ìgboro ó máa ní ìyẹn bóyá Ọ̀yọ́ ni ìyẹn wà náà a lè mú ìyẹn kúrò láéláé ṣùgbọ́n ó máa resign kúrò ní ẹgbẹ́ tó bá wà torí nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo Yorùbá gbogbo ẹgbẹ́ náà máa bá deal iṣẹ́ wọn ni láti gbé ìgbésẹ̀ the first and most important thing ni ohun tá à ń ṣe nílé ìgbésẹ̀ tá a fẹ́ gbé nílé àwọn bàbá wa tó ń jẹ́ bàbá Yorùbá leader wa aṣáájú gbogbo Yorùbá nílé bàbá Akíntóyè wọ́n máa múṣẹ́ yẹn rọrùn fún wọn nítorí pé nísìnyí wọ́n ti mẹ́ni tó máa mú responsible tó wá ní kankan láti ṣe lọ́hùn a fẹ́ ran àwọn obìnrin wa lọ́wọ́ ó yá wọ lágbájá báyìí ti ṣe òun ló máa wá pe àwọn council pé àwọn bàbá nílé ní ìdìkan báyìí o council adé sọ pé àwọn ẹgbẹ́ 4-5 ó yá báwa la ṣe máa ṣe wọ́n á pè wá pọ̀ tí a bá ní project a fẹ́ ṣe àsùnmí pé ẹgbẹ́ 3 wà nísìnyí ẹgbẹ́ A ṣe tiẹ̀ ẹgbẹ́ B ṣe ẹgbẹ́ C ṣe but project kan wà tó yẹ pé ààrẹ ni tó ń ṣe at all àwọn council yẹn àwọn executive chief officer àti ẹ̀yin aṣáájú àti general council wọ́n á pe àwọn ẹgbẹ́ wo ló lè ṣe project yìí wọ́n á dẹ̀ fún ẹgbẹ́ yẹn kó ṣe tó yẹ pé ẹgbẹ́ project yẹn pọ̀ gan ó tóbi wọ́n lè pe ẹgbẹ́ 3 pọ̀ kọjọ come together in a joint work ìyẹn máa bẹ̀rẹ̀ sí fa ìrẹ́pọ̀ láàrin wa bàtí ẹgbẹ́ ìlànà Oòduà bá ń ṣe for instance kálẹ̀ ẹgbẹ́ ìlànà Oòduà ló ń ṣe IOC pé a fẹ́ lọ sí international Olympic championship ní July right wọ́n dẹ̀ rọ̀ pé wọ́n máa need àwọn ènìyàn wọ́n lè pe ẹgbẹ́ ọmọ Oòduà pé ẹ máa bọ̀ ẹ wá ràn wá lọ́wọ́ so but kan tó ràn lọ àwọn executive chief officer yẹn wọ́n decide pé ẹ jẹ́ kí ẹgbẹ́ báyìí kan ran ẹni báyìí lọ́wọ́ kan ran ẹgbẹ́ ilé lọ́wọ́ iṣẹ́ wọn bẹ̀rẹ̀ sí ń lọ ṣé ó ti yẹ ọba iṣẹ́ tó ní ṣe pọ̀ and then fún wa láti ní center yẹn a ti kọ àǹfààní 22 tí bá ní kí n máa kà á fún wa nísìnyí 22 mo lè fẹ́nu bà díẹ̀ nú wọn ẹni tó máa jẹ́ aṣáájú yẹn mo jẹ́rìí Ọlọ́run alààyè tó dá wa ó máa fún alẹ́ tó jẹ́ akíkanjú a commander because ojú ogun la wà lọ́wọ́lọ́wọ́ a commander ló máa jẹ́ a very passionate person tí iná Yorùbá nation máa jó nínú ẹ̀ tó ká a lára wọ́n wà ó máa jáde. ní àfikún ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ èmi gẹ́gẹ́ bí èèyàn kan mi ìsílẹ́gbẹ́ kankan bọ̀ nígbà tí ọ̀rọ̀ Yorùbá ká mi lára ni mo sọ pé aláti wá because tá a bá fẹ́ help and apọ̀ bẹ́yẹn apọ̀ rẹpẹtẹ tá a sọ pé báwo la ṣe máa help nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ṣé Oòduà ní ká lọ bá ní àbí Afẹ́nifẹ́re ni àbí eléyìí ni tó bá jẹ́ pé a ní bọ́dì kan tá a dẹ̀ mọ̀ pé ó wà accountable owó máa jáde gan bẹ̀ ẹ ṣe. kí tún fi kún nǹkan tá a bá sọ pé ní ìsìnká bá fẹ́. nínú ìbéèrè tí àwọn èèyàn wá fi ránṣẹ́ gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé pé gbogbo àwọn ọmọ Yorùbá wa náà ni ọ̀rọ̀ yìí kàn ẹni náà ó sẹ́ndì mẹ́sẹ̀gì ó dẹ̀ kí yín dáadáa ó lóun kí àwọn bàbá ó ní àmọ́ àwọn ò fẹ́ jẹ́jẹ́ pé mistake tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe tó ń dá wàhálà sílẹ̀ wípé kí Yorùbá náà tún ṣerú ẹ̀ wọ́n ní àwọn fẹ́ mú wá ní ìmọ̀ràn wípé kí ló dé tó fi jẹ́ wípé a ṣe kọ́kọ́ ṣe constitution pé constitution ló yẹ kí a kọ́kọ́ ṣe báwọn gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe wípé kí ló dé tó ṣe jẹ́ pé àkọ́kọ́ ṣe constitution tó máa guide everybody so tí wọ́n dẹ̀ máa announce constitution to everybody tí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n bá participate nínú meeting yẹn àbí lórí forum yẹn tí wọ́n máa support báyìí pé kò ń ṣe ẹnìkan ló gbé òfin kalẹ̀ gbogbo wa náà la gbé òfin kalẹ̀ wọ́n ní àwọn mú wá gẹ́gẹ́ bí àbá wípé ti ọ̀rọ̀ wípé à ń yan leader yìí pé kí ló dé tá a ṣe kọ́kọ́ ṣe constitution kí constitution yẹn kó guide gbogbo àwọn èèyàn kó tó di pé a máa bẹ̀rẹ̀ nomination fún yíyan leader wípé bóyá ẹ lè ṣàlàyé fún wa díẹ̀. ẹ ṣé gan-an ni sir thank you very much ṣé o ké problem yẹn ni problem Nàìjíríà tó ní we the people àwọn ẹ̀kọ́
a dẹ̀ wá sọ fún ọ pé ìgbà wo ni we the people ṣé à ń sùn nígbà yẹn ni àbá ńlá là ẹ wá ń parọ́ mọ́ wa pé we the people. So the first thing first is the people, then the people will make constitution. Yes. So you are there. Then the constitution again, we the people. So first thing first, you need the people. People in la fẹ́ bẹ̀rẹ̀ ńjọ́ Sunday. The people will come together and the people will make a constitution. Nǹkan tá a máa ṣe ni pé a lè fún ọ ní template or a model, just a model, but it is not binding. It's not complete. Èmi gan-an ò ní jẹ́ kó wà complete. Guiding principles. Guiding objective, vision, mission, objective, vision, mission. Àwọn subheading tó máa wà ní constitution kò sí nǹkan náà. Àwọn bẹ̀yẹn láti máa yan. Kò ní jẹ́ Sunday o, ìjọ Sunday kọ́ la máa ṣe léyìí o. Sunday yẹn ìkíni kó àbọ̀, àwọn bàbá máa sọ̀rọ̀ láti lé gbogbo wa, à á ṣàlàyé nǹkan tá à ń sọ yìí, àti túbọ̀ ṣàlàyé ẹ̀. Pé awareness ni Sunday yìí máa jẹ́ fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni awareness introduction kájú akábọ̀ pé ètò àkóríire àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wà ní ìtẹ̀síwájú. Ṣe rí wípé àwọn federal government tó ẹ pè wá yẹn ìtẹ̀síwájú ni. A máa ń gbàdúrà kan pé they will take the wrong step to help us achieve our own goal. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So níjọ́ Sunday mi mọ̀ ẹ káàbọ̀ ní àwa Ẹ̀gbá Ìjẹ̀bú nǹkan kan ẹ káàbọ̀ ní a fẹ́ ṣe níjọ́ Sunday. But àti Adéma sọ pé àwọn ìgbésẹ̀ tó wà ní step méje láti kọ sílẹ̀ already. Step kìíní la fẹ́ gbé níjọ́ Sunday. Step méje ni ká tó parí ẹ̀. Step yẹn dẹ̀ máa take ṣàtúgbọ́ yẹn la máa ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá tó máa wà níbẹ̀ tó máa represented níjọ́ yẹn. So in the constitution àwọn ènìyàn ló ń kọ́ o. Iṣẹ́ nìkan ló máa kọ́ fún wa. Ní ẹ̀bà no way àti mọ̀jù yẹn lọ. Because the same problem tí ó wà ní Nàìjíríà àwa gan ò ní ṣe. We the people of Kinikan is a lie. So we will get the people together and then the people will write their own constitution. Ní àfikún sà, ní àfikún lórí ọ̀rọ̀ yẹn, ìdí tó ṣe jẹ́ wípé onílùjùlù ẹlẹ́gbẹ́jẹgbẹ́ náà máa yan èèyàn wá. Àwọn ni ó fọ́ọ̀mù kọ́mítì yẹn. So representative wọn, àwọn náà yàn wọ́n wá. Àwọn ló máa lọ fọ́ọ̀mù constitution yẹn. So it's the people first and then the principle and the constitution that will guide them. Àwọn náà máa yàn. That is why tẹ́ bá gbọ́ pastor Ọ̀sọ́lẹ́kọ̀ ó ní wọ́n ó yan ó ní interim ni. So interim ni bẹ̀ ìgbà tá a bá ní constitution ni constitution ló máa wá yan aṣáájú ló máa yan leader. Yes. Interim leader a máa kọ́kọ́ ní sà ṣé ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bàbá wa. Ẹ ṣeun mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Lẹ́ẹ̀kan sí i máa fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà tí ẹ fẹ́ darapọ̀ mọ́ Yorùbá World Congress ní UK tí a bá ti polówó yìí ẹ kọ nọ́mbà yìí sílẹ̀. Wọ́n ti sẹ́ni nọ́mbà yẹn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti request fún. Èmi náà tún ṣe máa pe nọ́mbà yẹn náà síta pé ìwọ tí o bá wà ní UK tí o fẹ́ darapọ̀ láti máa bá wa lórí movement yìí ẹ lè pe 077 99127851 077 99127851. A máa lọ sí ìpolówó ọjà. Tí bá lọ sí ìpolówó ọjà, ìbéèrè méjì péré náà ló kù tí mo máa béèrè lọ́wọ́ àwọn bàbá wa kó tó wá di pé a fi ètò yìí tì lágbára Ọlọ́run. Àwọn bàbá wa dẹ̀ tún sọ ìgbà tí a tún máa wá update yín lórí ètò yìí torí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá káàkiri àgbáyé ẹ gbọ́dọ̀ máa mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni òun ni ìrìn àjò yẹn máa fi dúró déédéé torí ìdí èyí ẹ jẹ́ sáré dé ìpolówó ọjà mú bọ̀. kí n rọ ẹni ń bẹ nílé àtẹni tó wà lẹ́yìn òde takọtabo tọmọdé tàgbà ní ara náà ń kíkú iṣẹ́ takuntakun pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Gẹ̀ẹ́sì United Kingdom afọwọ́fọnà kan kì í dúró rojọ́ o iṣẹ́ ti di mímú ṣe ìgbìmọ̀ adélé ilẹ̀ olómìnira Yorùbá the Yorùbá Nation ti fẹnu kò láti yan àwọn elétò tí yóò máa darí wa lábẹ́ àsíá the Yorùbá Nation United Kingdom. Gbogbo ẹ̀yin àgbààgbà ọ̀tọ̀kùlú ajàjàgbara ọmọ Yorùbá ẹ̀yin adarí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan àti gbogbo ọmọ kóòtù òjìrì lápapọ̀ pátápátá láì yọ nìkankan sí là ń pè o iṣẹ́ ti di ṣíṣe àsìkò ti tó táwọn ìgbìmọ̀ gbogbogbò ìyẹn General Council iléeṣẹ́ àárín gbùngbùn Central Office àti káàyan aṣíwájú ẹgbẹ́ fún gbogbo ọmọ Yorùbá the Chief Officer
lẹ́yìn tá a ti ṣe àkójọ àwọn àǹfààní àti ìwúlò tí ń bẹ fún ìran ọmọ Yorùbá ní United Kingdom. Ìgbìmọ̀ abilé wọn ń pè wá síbi ìpàdé àgbẹ̀ yamuyamu tí yóò wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí March 21st 2021 láago méjì àṣálẹ́ ti ìlú London. Gbogbo ọmọ Ìbàdàn, Ìbàràpá, Ẹ̀gbá, Ẹ̀gbádò, Ìjẹ̀bú, Rẹ́mọ, Ọ̀yọ́, Èkìtì, Ìjẹ̀ṣà, Ìkálẹ̀, Ìlàjẹ, Àpò, Ifẹ̀, Òdìgbó, Ìgbómìnà, Ìlá, Àwórì, Èkó, Ìṣẹ̀kírì, Ègùn, Sábẹ̀, Pópó, Òyì, ilé olómìnira Benin tá a ti ń sọ Yorùbá, Àkókó, Ẹ̀dó, Bíní, Òkun, Kogi, Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀, ilẹ̀ Olújì, Ìlọrin, Ìbọ̀lọ̀, Ọ̀fà àti gbogbo ọmọ èdè tí ń ṣe ti Yorùbá pátápátá tá àti ẹ̀dárúkọ. Gbogbo yín ni Yorùbá Nation ń pè kẹ́ ẹ péjú pésẹ̀. Kódà gbogbo àwọn kóòtù òjìrè láti Brazil, Cuba tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Britain náà ló darapọ̀ mọ́ wa o. Àsìkò ẹjọ́ wẹ́wẹ́ ti kọjá kàmúṣẹṣe ló kù. Ẹ darapọ̀ mọ́ wa lórí Zoom. ID tẹ́sí wọlé ní https://zoom.us/j/96087631456. Aago méje àṣálẹ́ lọ́jọ́ àìkú Sunday March 21, 2021. Kétékété lẹ́ ó sì máa gbọ́ wa lórí Naija FM, Odùduwà TV Radio, Koiki Media, Olúgbẹ̀dú Media, Citizen AY, Àmọ̀tẹ́kùn, Èrèlú, Heritage TV Multimedia, Crystal TV, Concerned Ọmọ Yorùbá, Dara Talk Show, Tẹ́ni Ọmọlógo, Lady K, Ọmọlúkà TV, àti gbogbo àwọn ọlọ́kùnrin agbẹ́rẹ́ ìsáfẹ́fẹ́ ọmọ Yorùbá pérépéré lójú òpè. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 077-99-127-851 tàbí 079-5048-5792. Ìpàdé àgbáyamúyamù yìí wáyé nídàájọ́ ti the Yorùbá World Assembly for Yorùbá Nation. Olùkéde kò yọ ẹnì kankan sílẹ̀ o, yóò máa ju wá ṣe àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú gangan ni ọ̀pá ìṣẹ́gun. Tó ìbéèrè méjì péré ló kù tí a máa fi ètò yìí tá a máa forí ẹ̀tì lágbára Ọlọ́run. Inú ìbéèrè alákọ̀ọ́kọ́ ni wípé ìgbà wo gan ni ìpàdé máa wáyé tí ẹ fẹ́ kí àwọn èèyàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní UK kí wọ́n máa darapọ̀ mọ́ yín? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ sọ fún yín sáà bàbá tẹ́ ń bá wa ṣe ètò yìí alákòóso. Àwa márùn-ún la wà nínú project committee council yìí tá à ń ṣe iṣẹ́ yìí. Àwọn bàbá wa chairman wa wọ́n ti join wa báyìí. Ọ̀túnba architect Mobalaji Fálàṣẹ, àwọn ni wọ́n jẹ́ general consul general àtọ́wẹ́pà ní ìcháàjì Yorùbá Council of Elders ní Europe and America. Àwọn bàbá wa wọ́n jẹ́ tó fẹ́ràn Yorùbá Nation gidigidi. Wọ́n wà láàrin wa. Lẹ́ẹ̀kan sí secretary project council yìí wọ́n wà láàrin wa náà. Honorable JB Akeju is in with us now. Mo ní kí n introduce wọn. Ẹ jẹ́ kí àwọn náà kí á gbóhùn sá. Ẹ káàbọ̀ sá, bàbá wa architect Bọ́lájí Fálàṣẹ. Ó dà kan ti cut off nísìnyí. Tó ẹ já rí yín sá. Wọ́n tún cut off, so Reverend Akeju ló wà ní mọ̀ láì wọn. Bàbá wa ẹni àmì òróró náà, bàbá wa Reverend Akeju, ẹ kú iṣẹ́, ẹ kú gbìyànjú, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa lẹ dé bàbá? Ẹ kúrò lẹ́sà o. Ẹ kúrò lẹ́. Mo kí yín tówó mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ o. Ẹ ṣeun bàbá. Ẹ kú iṣẹ́ náà sà. Ẹ ṣeun sà. Ájú yín ṣe o, kò ní bàjẹ́ onígbà tiwa o. Àmín. Ẹ ṣeun sà. Kò dẹ̀ tí gbogbo àwọn tó ń gbọ́ wa nílé àti lóko. Ẹ ṣe gan-an ni. Ẹ má bínú pé tí rojú mi, ṣùgbọ́n mo wà níbi tí mo ti lè máa fojú hàn létà máa fojú hàn. Ẹ ṣe gan-an ni. Thank you. Ó ti ẹ̀ dáa tí ẹ gbóhùn wa báyìí tó táwa náà dẹ̀ gbóhùn yín. So méjì náà ni ìbéèrè yìí kù. Ìbéèrè kan nínú méjì ni wípé tí mo béèrè ẹni tí wọ́n bá máa fún wa ní ìdáhùn ẹ̀ wípé ìgbà wo gan ni ìpàdé máa ń wáyé tí ẹ fẹ́ gba àwọn èèyàn wa ní ìyànjú láti máa darapọ̀ kẹjọ máa ṣe ìpàdé, ìgbà wo gan ni? Ọjọ́ Sunday ni sà. Ìpàdé ti ọjọ́ Sunday yẹn ó máa làmìlaka.
Okay. Ó máa lágbára gan, gbogbo ọmọ Yorùbá pátápátá ni a pè, onílùújùlú, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti àwọn àgbààgbà. Ọ̀nà mẹ́ta yẹn la pín sí. Ìdí tá a fi pín sọ́nà mẹ́ta ni pé a fẹ́ kí ó jẹ́ pé ẹnìkan sọ pé mi ò sí ń bẹ̀, mi ò gbọ́. Òun la ṣe kọ́kọ́ mú onílùújùlú. Ìlú ẹ̀ sì lú mi, bó bá jẹ́ Èkìtì ló ti wá, a fẹ́ gbọ́ ọmọ Èkìtì. Àkókò, Ọ̀wọ̀, gbogbo àwọn tá a dárúkọ ní advert wa pátápátá ìlú nìyẹn. Lẹ́yìn yẹn à ń fẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti OPC o àti UPO àti gbogbo ẹgbẹ́ tó wà, àwọn olórí wọn pátápátá à ń fẹ́ wọn. Then àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá a ti fìwé pè, tá a ti kọ lẹ́tà sí, àtàwọn tá a tún rántí, àtàwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n súnmọ́ wa náà, gbogbo wọn la pè pátápátá sínú ìpàdé ọjọ́ Sunday yẹn. Ó jẹ́ ibi tá a fẹ́ jíròrò láti yan olórí fún ilẹ̀ United Kingdom. United Kingdom yẹn la fẹ́ fi kọ́kọ́ ṣe bí experiment, bí ká kọ́ wò báwo ló fẹ́ rí. Tá bá ti ṣe yẹn tán, àwa lọ máa ṣe ti America àti ti àwọn other nations tó kù, bí France, Germany. Abáwá ti ṣe wọ̀nyẹn, a bẹ̀rẹ̀ sí ní olórí káàkiri àgbáyé nìyẹn. Àwọn kò yẹ pé eléyìí tá à ń ṣe yìí àṣàṣe, kò yẹ pé akànyè àbàrà ṣe, àti jókòó àti ṣèpàdé ẹ̀ lóru. A dẹ̀ ti gbára wa níyànjú, a gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, a dẹ̀ ṣe GoFundMe. Ohun tá a fi ń pe gbogbo ìlú nìyẹn pé à ń fẹ́ umbrella kan tẹ́nìkan máa dì mú nílùú United Kingdom àtàwọn orílẹ̀-èdè tó kù. Kò sẹ́ni tó di umbrella, àwọn wa kàn ń ṣe káàkiri bó ṣe wù wọ́n ni, kò sí control. Tí nǹkan bá ṣẹlẹ̀, kò sẹ́ni tó fẹ́ bá. Tó bá jẹ́ ìjọba ló ń harass ni, kò sẹ́ni tó fẹ́ bá. Bọ̀ tó bá ti rí pé olórí wà, àwọn máa ń respect ni. Àwọn Jew ní tiwọn bí ní UK, àwọn India ni, Asia náà ní tiwọn. Bó ṣe wà nìyẹn. So àwa náà fẹ́ ní tiwa ká yàn. Àdéyàn council tí ibẹ̀ láti máa ṣèpàdé. Àwọn alẹ́gbẹ́jẹgbẹ́ wọ̀nyẹn bó ẹni bá ti yàn síbẹ̀, orúkọ tá a bá ti mú sílẹ̀ lọ́jọ́ Sunday á dá padà sọ́dọ̀ àwọn bàbá wa ńlé. Bàbá dẹ̀ ti dá padà, kí ló bá ṣẹlẹ̀ yẹn, wọ́n á wá yan ẹnìkan fún wa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Àti pé ìṣẹ̀ṣe wọ́n á fi yan ẹnìyẹn. Ẹni tá a bá dẹ̀ yan yẹn, òun ló jẹ́ olórí fún wa ní United Kingdom. Ìyẹn ò tí ì ń ṣe ààrẹ káfàtà ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n olórí ní United Kingdom. So àwa bá ní council yẹn á máa ṣèpàdé pọ̀ láti mọ̀ pé a fẹ́ darí ilẹ̀ Yorùbá sọ́nà tó tó àti ètò yẹ. Ètò pọ̀ rẹpẹtẹ tó ń bọ̀ láti gbé kalẹ̀. Ẹ ṣé gan ni sà. Bàbá wa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, bí ìbéèrè yẹn ṣe wá, wípé ẹni tó béèrè ìbéèrè yẹn pé ẹ jẹ́ kí gbogbo wa kí á àtẹ́ndì ìbéèrè ìpàdé ọjọ́ Sunday yìí. Lẹ́yìn Sunday yìí a máa mọ̀gbà tí ìpàdé yìí máa wáyé lóòrèkóòrè láti gbọ́. Tó èyí tí máa wá fi kásẹ̀ ètò wa tèní pẹ̀lú ìbéèrè wa lẹ̀. Kó tó di pé mo lọ síbẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí a jọ wà lórí Naija FM, tá a jọ wà lórí www.naijafm.com, àtàwọn tá a jọ wà lórí Facebook, mo fẹ́ kí ẹ̀yin náà kí ẹ share mẹ́sẹ̀gì yìí. Ẹ gbọ́dọ̀ share ẹ̀, because lára share yẹn is part of your participation. Ẹ share ìsẹ́lòmí, ẹ méjì ló lè share ni, ẹ mẹ́ta ló lè share ni, ẹni ìgbà tó bá lè ẹ share sáwọn èèyàn. Iṣẹ́ tẹ̀yin máa ṣe nìyẹn. Ẹ ṣeun. Tó ìbéèrè tí a máa fi kásẹ̀ lẹ̀ náà ni pé, tó bàbá wa, gẹ́gẹ́ bí gbogbo ohun tẹ́ ti rí, gbogbo ìgbìyànjú tẹ́ ti ṣe àti ibi tí à ń lọ, mo fẹ́ kí ẹ fún àwọn èèyàn wa ní ọ̀rọ̀ ìgbìyànjú lórí Yorùbá Nation, àǹfààní àti èrè tó wà níbẹ̀. Ó yá, ojú òpó ṣí. À ń gbọ́ yín o. Gbogbo wa la ẹ ṣe, sorry about that. Gbogbo wa la máa sọ̀rọ̀, ẹ má bínú. Gbogbo kìíní gbiná, ó ń gbóná gan náà kan wa. Ó dẹ̀ dùn mí pé àwọn bàbá wa chairman ọmọkùnrin tó happen wọ́n ti cut off. Bàbá Ọ̀túnba Fálàṣẹ. Anyway, bóyá brother Adégè máa sọ̀rọ̀, kí ni advice yín fún àwọn ènìyàn wa? Then bàbá Akẹ́jù, and then I will also round it up. Mute ara yín, brother Adégè. Ẹ máa share message yẹn, gbogbo ẹ̀yin tí ẹ wà lójú òpó, ẹ máa share kí máa rí. Okay, à ń gbọ́ yín sà.
Andrew de Brother Fred. Well, it's okay. Carry on, Brother Reverend. Hey, on mute. So, what are you question yẹn o. Ẹ má bínú o. No, gbọ́ question yẹn rárá ó ti. Question yẹn ni sàrí pé pẹ̀lú gbogbo àlàyé àti ìgbìyànjú tí àwọn bàbá wa ti ṣe, tá a dẹ̀ kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kí Ọlọ́run ọba kí ó máa bá wa fún wọn ní okun àti agbára. Àmín, a àmín. fẹ́ ọ̀rọ̀ ìyànjú, àǹfààní tó wà nínú Yorùbá Nation yìí, ìdí tí àwọn èèyàn wa náà fi gbọ́dọ̀ káràmásìkí mọ́ ká lè jọ rin ìrìn yìí, ó lè jọ yẹ wá papọ̀. Ìmọ̀ràn yìí la fẹ́ kẹ́ bá wa fún àwọn èèyàn wa kétò tó parí. Ẹ ṣé. Ṣẹ́rí, kò sẹ́ni tó ní òmìnira tínú ẹ̀ ò kì í dùn. Àwọn tó sọ wá sóko ẹrú, àwọn náà fẹ́ lómìnira. Wọ́n fọgbọ́ngbọ́n ṣe wọ́n ṣe ní British, gbogbo wa la gbọ́ káàkiri ayé. Wọ́n yára wọn kúrò ní Europe. Wọ́n gba independence. Wọ́n fà wọ́n gbà ó bọ́ sí ó tó. Ó bá wọn lọ́wọ́. Ẹ̀ ń sì báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹ gbádùn ẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n change passport wọn. Nǹkan tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n change passport wọn gẹ́lẹ́ kúrò ní red, wọ́n yí sí navy blue. Àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí change. Ìgbésí ayé tuntun náà ń pè. So táwa bá gba nǹkan tá a fẹ́ gbà yìí, nation láti wà báyìí, tá a bá ti ní country, ìkíní a máa ní ààlà. Ibi tí ààlà dé, a máa mọ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa kọjá ní ààlà wa tí ò ní gbà yìí. Tó bá máa kọjá ń bọ́dà tí ò ní gbà yìí. So èkejì, iyán wa tó wá jẹ, ọbẹ̀ wa tó wá run, omi wa tó wá lò, iná tá a fẹ́ ní àtò wa ní àtúnfún orílẹ̀-èdè mi. So gbogbo nǹkan tó máa tó wa nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun. So ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́nì ilẹ̀ ló wà fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ sí táàpù ẹ̀ tán wọnú ilẹ̀ lọ káàkiri, èmi ní góòlù wa ni wàá tó wa. Ọ̀dà tó ń ṣàn lẹ̀ ní Àgbábú, ẹni wàá mọ Àgbábú pẹ́ lọ́bẹ̀ wò. Bẹ́ẹ̀ni. Ó ń ṣàn káàkiri, ó ń ba gbogbo jẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí pín fún àwọn orílẹ̀-èdè káàkiri, wọ́n tó wa. So kò sí nǹkan tí ò tó wa nílẹ̀ Yorùbá. Àlàáfíà wa dé, ìrọ̀rùn á dé. So bó ṣe wà nìyẹn. Security adé ní tó nípọn. So àǹfààní wà ń bẹ̀, ẹ farabalẹ̀, ẹ dẹ̀ gbárùkù mọ́ nǹkan tá a fẹ́ ṣe yìí. Ọlọ́run tó ti gbà fún wa, ó ti gbà fún. Kò rí báyìí lọ́dún ọdún mẹ́ta sẹ́yìn o. Kò rí báyìí lọ́dún mẹ́rin sẹ́yìn o. So ó níbi tá à ń lọ. Ibi tá a dẹ̀ ń lọ yẹn láti débẹ̀. Nígbà tí Mósè jáde tó fẹ́ kó wọn délẹ̀ lérí. Ó dọ́nà ibì kan ó kú. Ọlọ́run tún ní kẹ́lòmíì continue pé okay, iṣẹ́ yìí ò tí ì tàn. So tiwa à ní kú. Ọmọdé wa ò ní kú, àgbàlagbà wa ò ní kú, gbogbo wa débẹ̀. Á dẹ̀ jọrọ ẹ̀ lórúkọ Jésù. Bó ṣe máa rí nìyí. Ẹ ṣeun. Tó a tún fẹ́ ìmọ̀ràn fún ẹni tí àwọn náà bá tún ṣe fẹ́ fún wa ní ìmọ̀ràn kétò tó parí. Ẹ ṣé, thank you very much. I mean, kò sí ṣíṣe tàbá ìṣe níbẹ̀ àti bẹ̀rẹ̀ àti gbé ìgbésẹ̀ àti sùn tẹ́lẹ̀ ojú àti àdẹ̀tí wá jí nísìn nígbà tí a ń gbà á mọ́ra ní 1914, 15 títí wọ bí 1940, 1950 àmọ́ èso tá ń pè ní Nàìjíríà àmọ́ bí igi ẹ̀ ṣe máa rí. Ó wá ń dàgbà, ó ń dàgbà. Nísìnyí ó ti wá ń so èso. Nǹkan tí wọ́n gbìn nígbà yẹn ó ti ń so èso. Àwọn náà ti ń jẹ èso ẹ̀ nísìnyí. Ó ti wá ojú wa ṣe wá là ní ti pé láti jẹ èso nísìnyí ojú wa ti wá là. Ṣẹ́mọ̀ ìgbà tí yẹn bá jẹ èso lójú ẹ̀ máa ń là àti jẹ èso ìtàn pé Nàìjíríà gan gidi la ṣẹ̀ṣẹ̀ ń rí báyìí tó lè máa yọrí sí pẹ̀lú àṣẹmọ̀ nísìnyí. Yorùbá lọ́lọ́run dá wa, a ò pè dá wa Nàìjíríà. Àwọn náà mọ̀ túmọ̀ orúkọ nílẹ̀ Yorùbá àbẹ́ẹ̀kọ́ àmọ̀túmọ̀ orúkọ. Tá bá pè wá ní Yorùbá, à ń sọ pé a ní foundation ló ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá ni mí, yes, Yorùbá ni mí, mo ní foundation ló ń jẹ́ bẹ́ẹ̀. But Nàìjíríà ń kọ́ ìyẹn ò ní foundation. So orúkọ yẹn gan ó ń ròyìn. Orúkọ tán ń pè ní virtual, orúkọ tí ò ní túmọ̀, orúkọ tí wọ́n fi ń bú nìyàn. Ọ̀nà pélé gbé ọlá lórí. Tá bá ṣe débì nísìnyí, ó mú passport Nàìjíríà dání, passport Yorùbá gan ló yẹ kó ká mú dání. So orúkọ yẹn àkọsí kúrò náà, ẹ̀gún tó wà lórúkọ yẹn á ṣì dànù, òkùnkùn tó bọ́ orúkọ yẹn wá nítorí kì í ṣe rere náà rò fún Yorùbá á ṣì yẹn dànù. Nígbà tán dé àwọn tó fún wa lórúkọ yẹn nígbà tán dé máa lọ, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé lé àwọn kan lọ́wọ́ pípẹ́ wọn ló wà. So wọ́n gba ògo, wọ́n gba original,
wọ́n wá gbé counterfeit yẹn à ń dá padà sí kọ́kọ́rọ́ ilẹ̀ wa tó gbà lọ à ń gbà á padà lọ́wọ́lọ́wọ́ báyìí torí ní October 1 lọ́dún tó kọjá níwájú parliament wọn ibẹ̀ láti fọ́ ìkòkò Nàìjíríà a dẹ̀ ti fọ́ láyé gbangba kedere a dẹ̀ mọ̀ wípé nípa àṣẹ Ọlọ́run alààyè tó ń gbọ́ gbogbo tó ṣe gbogbo àti fọ́ Ọlọ́run kò sí àtìgbà yẹn ní gbogbo ẹ ti yí padà tẹ bá fọkàn sí palọ àti ọjọ́ kìíní oṣù kẹwàá yẹn ní gbogbo ẹ ti yí padà ó sì máa bọ́ sí ni àwọn máa gba orílẹ̀-èdè wa àǹfààní tó pọ̀ kí yẹn bá ní kọ́kọ́rọ́ ilé ẹ̀ ó ní sí ọ̀fọ̀ ilé ẹ̀ ṣé mo bá ṣe lè ṣe ló ṣe lè ṣe gbogbo àlùmọ́nì tó wà nílẹ̀ tó wà lábẹ́ ilẹ̀ ti wà ní àálẹ̀ ẹ̀mí ẹ̀mọ̀ gbà tí àwọn bàbá wa gbólọ́ wà láyé náà tó fi bẹ̀rẹ̀ gbogbo western education àálẹ̀ tọ́jú àwọn ọmọ wa àálẹ̀ tọ́jú ilé wa àálẹ̀ ṣòwò fúnra wa ẹ mọ̀ pé gíráàfù Nàìjíríà ó ń lọ́lẹ̀ báyìí ni from best to better from better to good from good to bad from bad to worse ó ti wá dé worst báyìí ó ti dàrú pátápátá gíráàfù àwọn tó ń lọ sílẹ̀ yẹn ó ti tó olúwa ṣẹ̀ṣẹ̀ jí nípa a lè bá wọn ṣe aláti jáde so gíráàfù tiwa ti Yorùbá ìmọ́lẹ̀ wa ó láti máa jáde ni èyí òkùnkùn tó ti bo ìmọ́lẹ̀ yẹn àti yí dànù nípa tẹ̀mí àti yí dànù pátápátá so afẹ́ ká bẹ̀ sí tẹ̀síwájú kí ìtura kó dé bá wa náà àwa táwa lókè òkun a máa ń sọ wípé lẹ́ni àbọ̀sími oko àbẹ́ẹ̀kọ́ wípé àní ti àjò gbésájò àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n wọ́n ń dáná sunlé báyìí o wọ́n fẹ́ dáná sunlé wọ́n fẹ́ gba gbogbo lẹ́yìn ni àdẹ̀sẹ̀ ká wà níbí ká má rí ilé padà sí àbẹ́ẹ̀kọ́ aláti gbé ìgbésẹ̀ ara ìgbésẹ̀ yẹn ni ilé ìgbésẹ̀ ni pé àwa táwa lókè òkun ní UK ká jọ ṣe pọ̀ láìsí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láìsí pé èmi ni gbá èmi ni àkókò èmi ni bàbá gbogbo akájọ wà pọ̀ ní centrally a máa ní olórí tó ní oṣù pẹ̀lú ẹgbẹ́ congress yẹ pé orí àpáta la máa kọ sí ilé ìta fẹ́ kọ́ yìí orí àpáta ni a lè kọ́ sórí platform ẹgbẹ́ ìyanrìn ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ lè wà lè ní kó má sí lọ́la in fact tá a bá mú àwọn èèyàn wọnú congress láti inú ẹgbẹ́ ọjọ́ tá a bá jà nínú ẹgbẹ́ wọn yẹn ọjọ́ ìnìjà yẹn máa dénú congress wọ́n á sọ pé ẹ bá ayọ́kúrò kò sínú ẹgbẹ́ wa mọ́ ẹ yọ́kúrò bẹ́ẹ̀ kò represent wa mọ́ òun náà dẹ̀ wá sọ pé no òun ò lè lọ because ohun tí o jẹ́ member congress constitution kan wà tó máa mú un dúró àfẹ́rù yẹn nítorí ẹ̀ la ṣe máa pe àwọn onílùjùlù gan the actual àwọn táwọn ń pè ní Yorùbá àwọn ọmọ Ẹ̀gbá ọmọ Ọ̀yọ́ ọmọ Èkìtì àwọn Ọ̀ṣun àwọn yẹn la fẹ́ kó sínú congress yẹ pé iṣẹ́ yẹn àjọ ṣe fún wa so àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ gidigidi gan a bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú àwọn ọmọ tí ò ríṣẹ́ wọn pọ̀ gan bàbá Ìgbòho máa ń sọ̀rọ̀ ló máa ń dùn gan bàbá yẹn fẹ́ ó ń ké níjọ́ kan ó lóun ra ọmọ ọdún 3 ọdún 4 wọ́n ń ta ẹ̀pà wọ́n máa ta mángòrò wọ́n máa ta omi lẹ́gbẹ̀ẹ́ títì àwọn ọmọ tó yẹ kó wà ní school Chief Igboho he was crying bàbá pé kí tó dùn dọ́kàn ó dùn èmi náà dọ́kàn pé this is ó ti wá bàjẹ́ tó yẹn ni ó wá bàjẹ́ tó yẹn so ojú wa ti ṣí nísìnyí yes onílé tó lé ẹ lọ so that is what is happening now àwa tẹ́ pé Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye ọ̀pọ̀lọpọ̀ professor wọ́n wà lọ́rọ̀ wa ọ̀pọ̀lọpọ̀ doctors níbí tábàgbọ́ àwọn medical doctors wọ́n wà UK most of them Yorùbá ni so wọ́n dẹ̀ fẹ́ padà sílé kò sílé mo mọ mo sister kan ní Amẹ́ríkà sister Wùmí woman yẹn ó ń ké ó lóun ti wọ 62 àbí 65 kó o fẹ́ padà sílé but ilé ń jó so tá a bá kó ara wa jọ ń bí tá a ṣe ní yẹlẹyẹlẹ lẹ́gbẹ́jẹgbẹ́ tá a ní center kan tó wà kan tó kó center of gravity tí ò gbogbo fò káàkiri tó bẹ̀rẹ̀ sí organize tá a bá fẹ́ da for instance now tá a bá fẹ́ raise owó nísì ẹgbẹ́ ARS GoFundMe ẹgbẹ́ tọ̀hún ARS GoFundMe ọ̀yìn ara gbogbo ẹ̀ wá rí yẹlẹyẹlẹ ó wá di it's an insult pé a Yorùbá kí ló dé fẹ́ fà yẹn so it's because we don't have a center we don't have a neutral center so center yẹn la fẹ́ níbà central general council with the center and then we'll have a leader and then center ẹ̀kọ́ wa lè ṣiṣẹ́ dáadáa àmọ́ àwa ní system system yẹn la máa gbé jọ so design yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn torí kí ó ba lè dára. ẹ ṣeun bàbá wa ẹ ṣe ẹ kú gbìyànjú tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé tí a jọ ṣe ètò lénìí òun náà lẹ gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí gbogbo àwọn ipa àti iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe lórí pé kí Yorùbá nation yìí kó lè wá sí ìmúṣẹ kí ìtẹ̀síwájú kó lè dá bá gbogbo àwọn ọmọ Yorùbá òun ni wọ́n fi ń pe gbogbo wa ní ọjọ́ Sunday ẹ jẹ́ kí gbogbo wa náà ká gbìyànjú orí Zoom ni a ti máa join meeting yìí mo máa play ìkéde yìí kí gbogbo wa náà kí a take time yẹn 7 o'clock ní ọjọ́ Sunday òun náà ni ìpàdé yìí máa wáyé lágbára Ọlọ́run a tún máa wá láti wá update gbogbo ẹ̀yin èèyàn wa
bí ọ̀rọ̀ Yorùbá Nation tí ó bá ṣe ń lọ. Orúkọ tèmi ni Razak Ayinde Anobi Jones. Mo ṣì wà ní orí ètò ń bí ibi tí a máa fi ètò Yorùbá Nation sí rèé, nítorí mo ní àlejò ńlá láti Àbújá tí wọ́n wà ń bí báyìí láti wá fún àwọn èèyàn wa náà ní good news, great awareness, business opportunity, pension opportunity. Torí ìdí èyí gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí rédíò ẹ máa mu tíì gbígbóná kẹ̀dẹ̀ máa enjoy ara yín. Ẹ gbọ́ ìkéde Yorùbá Nation yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ ṣeun gan o. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. God bless you. Ẹ bá gbé ìkéde ìsókè. Amen. Thank you, sir. Kéré o, ẹni ń bẹ nílé àtẹni tó wà lẹ́yìn òde. Takọtabo tọmọdé tàgbà ẹ̀yin ará là ń kíkú iṣẹ́ takuntakun. Pàápàá jùlọ, ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom. Afọwọ́fọnà kan kì í dúró rojọ́ o. Iṣẹ́ ti di mímú ṣe. Ìgbìmọ̀ adélé ilẹ̀ olómìnira Yorùbá, the Yorùbá Nation ti fẹnu kò láti yan àwọn elétò tí yóò máa darí wa lábẹ́ àsíá the Yorùbá Nation, United Kingdom. Gbogbo ẹ̀yin àgbààgbà ọ̀tọ̀ òkùnlú, ajàjàgbara ọmọ Yorùbá, ẹ̀yin adarí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan àti gbogbo ọmọ kóòtù òjìrè lápapọ̀ pátápátá láì yọ ẹnìkankan sí là ń pè o. Iṣẹ́ ti di ṣíṣe, àsìkò ti tó táwọn yan ìgbìmọ̀ gbogbogbò ìyẹn General Council, iléeṣẹ́ àárín gbùngbùn, Central Office àti ká yan aṣíwájú ẹgbẹ́ fún gbogbo ọmọ Yorùbá, the Chief Officer, lẹ́yìn tá a ti ṣe àkójọ àwọn àǹfààní àti ìwúlò tí ń bẹ fún ìran ọmọ Yorùbá ní United Kingdom. Ìgbìmọ̀ adilé wa ń pè wá síbi ìpàdé àgbẹ̀ yamuyamu tí yóò wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí March 21st 2021 láago méje àṣálẹ́ ti ìlú London. Gbogbo ọmọ Ìbàdàn, Ìbàràpá, Ẹ̀gbá, Ẹ̀gbádò, Ìjẹ̀bú, Rẹ́mọ, Ọ̀yọ́, Èkìtì, Ìjẹ̀ṣà, Ìkálẹ̀, Ìlàjẹ, Àpòì, Ifẹ̀, Òdìgbò, Ìgbómìnà, Ìlá, Àwórì, Èkó, Ìṣẹ̀kírì, Ègùn, Sábẹ̀, Kókó, Òyì, ilẹ̀ olómìnira Benin tá a ti ń sọ Yorùbá, Àkókó, Ẹ̀dó, Bíní, Òkun, Kogi, Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀, ilẹ̀ Olújí, Ìlọrin, Ìbọ̀lọ̀, Ọ̀fà àti gbogbo ọmọ èdè tí ń ṣe ti Yorùbá pátápátá tá àti ẹ̀dárúkọ. Gbogbo yìí ni Yorùbá Nation ń pè kẹ́ ẹ péjú pésẹ̀. Kódà gbogbo àwọn kóòtù òjìrè láti Brazil, Cuba tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Britain náà ló darapọ̀ mọ́ wa o. Àsìkò ẹjọ́ wẹ́wẹ́ ti kọjá kàmúṣeṣe lókù. Ẹ darapọ̀ mọ́ wa lórí Zoom. ID tẹ́ẹ̀fì wọlé ní https://zoom.us/j/96087631456. Aago méje àṣálẹ́ lọ́jọ́ àìkú Sunday March 21, 2021. Kẹ́tẹ́kẹ́tẹ́ la ó sì máa gbọ́ wa lórí Naija FM, Odùduwà TV Radio, Koiki Media, Olúgbẹ̀dú Media, Citizen AY, Àmọ̀tẹ́kùn, Èrèlú, Heritage TV Multimedia, Crystal TV, Concern Ọmọ Yorùbá, Dara Talk Show, Tẹ́ni Ọmọlógo, Lady K, Ọmọlúkà TV àti gbogbo àwọn ọlọ́kan òjọ̀kan agbérò ìsáfẹ́fẹ́ ọmọ Yorùbá. Pérépéré lójú òpè. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 077-99-127-851 tàbí 079-5048-5792. Ìpàdé àgbà yamuyamu yìí wáyé nídàárítọ́ ti the Yorùbá World Assembly for Yorùbá Nation. Olùkéde kò yọ ẹnì kankan sílẹ̀ o, yóò máa ju wá ṣe àṣẹ Ìdùmarè. Yeah, one show. One show. Yes, okay. That is not it.